Adéṣẹwà o oyin wọnú ọlá Àbẹ̀kẹ́ Àdé òní lọ́jọ́ bí rẹ̀ Òní pé gangan ni. anímọ̀ dúpẹ́ fún Olódùmarè ọba tí ò jẹ́ odò kú o ọba tó pa ọmọ látọdún èsìn wa títí dọdún èyí tá a máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ìbá wa jẹ́ pé èmi ni wọ́n ni ijó ọpẹ́ ní mọ́ jó orin ìlú sì mọ̀ pọ̀ fẹ́ni tó dá mi akọ́dá ayé mo mọ̀ nígbà lọ́wọ́ rẹ̀ kí n tó máa lọ ìbà lónìí Elédùmarè ọba mi ọba akọ́dá ayé ẹ̀dá ọ̀run èyí sàmọ́dún lágbára Elédùmarè ọba ọdún ayọ̀ ló sì mọ̀ sí wà á máa gbọ́ ó ti sọdún èyí ó ṣe tẹ̀mí nínú owó nínú ọlá kí lè ó relédè ọ́ kí ni ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo lágbára Elédùmarè tó dáyé ó wà ní kánjú kú ikú tó yáwó ní pa ọ́ dákẹ́ mọ́ sàmì sàṣì amọ̀lẹ́wà o. Very beautiful girl. ọmọ tó dùn olórúkọ dídùn sálẹ̀mí tó sí ọmọ wọn níjẹ̀bú máa fi èbọ̀rọ̀ ọmọ ọ̀dọ́ ìjẹ̀bú ọmọ alárè máa ń gbọ́ ọmọ àwùjalẹ̀ ọmọ arójòjòjòyè bá máa ń gbọ́ ọmọ alágẹmọ ògún ọ̀yọ̀wọ̀yọ̀ òun ṣe mí òun yọ̀ mí òyọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ òun ṣe ni ó lè pa ni wọ́n máa ń gbọ́rọ̀ ẹnu máa ń gbọ́ dídùn orin máa ń gbọ́ bí wọ́n ṣe ń kì gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ gbogbo wọn ní lówó lọ́wọ́ tó wá ti tó lè náwó àròyé àbó náwó kí n gorílẹ̀ bàbá rẹ lọ. wọ́n máa ń gbọ́ ọmọ alágẹmọ ògún ọ̀yọ̀wọ̀yọ̀ dání ń tẹ́ sí mọ́ yìí bọ́rọ̀ ọmọ ọdún lọ. adìẹ bà lókun omi líli aró òrókun bẹ́ẹ̀ lára òrà díẹ̀ Ìjẹ̀bú ló náwó páǹsì kóyìnbó tó kówó dé òní bàjẹ́ bẹ́ẹ̀ ló níra rẹ̀ ìbànújẹ́ yóò ní kàn láyé mọ́ sàmì sàṣẹ wọ́n wá gbọ́ amọ́lẹ́wà bí òyìnbó dúdú rekete bíi tìmọ́tì alágolo àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe báàmì rẹ̀ ń kọ́ Adébáyọ̀ sá ló kọ́ bàbá rẹ̀ Olúwabùkọ́lá sálí ó kọ́ mọ̀mọ́ rẹ̀ wá máa ń gbọ́ dákun bá ń ṣètọ́jú àwọn ẹni bí ẹni létí rẹ̀ bá wá ń já ní o má sì pè lébi olówó orí rẹ̀ olólùfẹ́ rẹ̀ ló ní kí n kí ọkú ọjọ́ bí ó lónìí lọ́jọ́ bí rẹ̀ pé kí n fohùn yálà mi kí n fi kí ọ. Oríyọmí Olúwatósìn ló wí pé bólúgbọ́n jíire òun òun ó ní bárẹ̀sà jíire òun ó jèrè ó ní tí Adéṣẹwà oyin wọnú ọlá mi bá ti jíire àbùsé ti bùsé ó ní lágbára Elédùmarè òní kábí ọmọ aráyé ò wá ní jalè kan pé wọ̀nyí olóòtí sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe ó ní ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ ọdọọdún ní sápórúwé ọdọọdún ní mọ̀rìwò sọ̀sọ́ ó lóun mọ̀ dájú pé ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ bójúmọ́ bá ti mọ́ ó mọ̀ ríre ni ó ní o ti wá sọdún èyí ìlà ń so tiẹ̀ lógúnlógún ọdọọdún ni là ń so tiẹ̀ lógúnlógún ọdọọdún ni kàn so tiẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n olóòtú sọdún èyí ọdún ayọ̀ ló sì mọ̀ sí o wá ní kánjú kún ikú tó yábọ̀ ní pa ọ́ dákẹ́ mọ́ sàmúsàṣẹ ká máa ń gbọ́ àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ àṣèyí sàmọ́dún ẹ̀yin méjèèjì ẹ wá ní kánjú kún ikú tó yáwó ní pa yín o ọmọ aráyé ò sì ní jalè kápẹ́ yìí ẹ wá máa gbọ́ ikú ò ní yà yín àìní ò ní tẹ́ ẹ bá dáwọ́ lé kí gbogbo ẹ̀ ó máa yọrí sí rere náà a máa gbọ́ dídùn òun náà tó wọn máa ràdúgbò àbájá bá gbé egun wọn fi dọ̀bálẹ̀ ẹ̀ka ni àṣà bá gbé kowé àrènà ìgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ àjílété yá ibi agbẹ́jẹ kágbẹ̀ni ká tó mú kọ̀yàngàn níté ìjógi òru ọmọ àjílété pàdógún ogun kan yìí jàjàjà kókó wa lẹ́rú l'Ògbómọ̀ṣọ́ ògbó mi kò gbó ọmọ àbògbó yàrá wá máa gbọ́ àṣèyí sàmọ́dún ọ̀gá mi Adéṣẹwà Oríyọmí Olúwatósìn ló wí pé happy birthday to you. happy birthday o happy birthday àṣèyí sàmọ́dún o.